ọ̀nà ọ̀tẹ̀ kòtò ráàlẹ́ rẹ̀ sọ̀rọ̀ nọ́mbà di yeye má sọ ẹ̀dógún rẹ̀ di yeye lọ́nà méjìlá kí mo sọ ọkọ̀ di yeye lọ́nà márùn ìyẹn jẹ́ àrùn ṣí máa kọ odò àrùn ọkọ̀ di yeye lọ́nà ọkọ̀ ìyẹn ọkọ̀ odò ọkọ̀ èjì di yeye lọ́nà márùn ìyẹn jẹ́ ẹwà ọkọ̀ odò èjì di yeye lọ́nà ọkọ̀ ìyẹn èjì ṣí máa kọ odò èjì kí n máa wá ró dédé nọmbà wẹlú níbàámu tó ń ti bọ́n ṣe wà dédé ìwé ìyẹn odò àrùn kí n ro olúmọ ọkọ kí n tún ro olúmọ èjì ìyẹn dì ẹjọ odò kí n ro olúmọ ọkọ kí n tún ro olúmọ odòrè àdí ọkọ odòrè ẹgbẹ túmọ ìyẹn túmọ sí fọ kí n sọ ẹẹdógún bí yeye lọnà méjìlá àdí ọkọ ẹjọ odò kí ìjẹ̀bú ń pèrè wọn á fọ ogún nọ́nà mẹ́sàn-án ìyẹn túmọ̀ rẹ̀ fọ ogún nọ́nà mẹ́sàn-án ọgọ́sàn-án ọgọ́sàn-án tó fẹ́ràn fídíò rẹ̀ ibi yá fún ẹni iṣẹ́ àmúrelé rẹ̀ kẹsàn-án ókànlá bí yeye nọ́nà mẹ́ẹ̀dógún èjìlá bí yeye nọ́nà ogún tó fẹ́ràn fídíò rẹ̀ ṣíkẹ́ fi ṣọwọ́ ní dédé ọmọ ìjẹ̀bú nílé àti nóko ẹ̀rẹ̀ṣọ́.